mi ṣì máa dára ju bó ṣe máa lọ. Iṣẹ́ mi tún máa dára ju bó ṣe máa lọ. Àyànmọ́ mi ṣì máa dára ju bó ṣe máa lọ. Èṣù ṣe lórí Jésù ó mọ́fo ni lọ́sẹ̀ yìí lóṣù yìí lọ́dún yẹn. Ọ̀tá máa mọ́fo lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀sọ́ pàdé. Ayé mi sì máa dára ju bó ṣe máa lọ. Ó dá mi lójú máa rẹ́rìn ayọ̀. Ó dá mi lójú ìgbé máa rẹ́rìn ayọ̀ mọ́kàn. Ó dá mi lójú máa rẹ́rìn ayọ̀. Ojú yóò ti gbogbo àwọn ọ̀tá mi o. Ẹ̀mí mi máa sọ fún mi pé èmi ni yóò borí. Gbogbo ìṣòro ayé mi máa borí ẹ̀. Máa borí ogun, ó náà sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mi máa sọ fún mi pé máa kúkú yege. Ìṣòro ayé mi yìí o, kò máa ní gbé mi mì. Lórúkọ Jésù ọmọ Ọlọ́run n ó fi ṣetán pa. Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe o. Gbogbo tó ti dojúrú, tọ́ta ní kò lè ṣe ṣe. Wọ́n ṣá ti gbàdúrà sólúwa, òun ló lè bá ọ ṣe. Àdúrà ló lè ṣe, pariwo, àdúrà ló lè ṣe o. Gbogbo ohun tó dorí kodò, àdúrà ló lè gbèrò, àdúrà ló lè túnṣe, àdúrà ló lè ṣe kó dára o. Fò sókè, àdìsẹ́ bọ́lọ́run bá lè tẹ̀rí ọ̀tá mi bá. Wọ́n láwọn ara kan tí mo fẹ́ dá. Gẹ́gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́gẹ́. Àdìsẹ́ bọ́lọ́run bá lè gbọ́ ọwọ́ mi sókè. Mo láwọn ara kan tí mo fẹ́ dá. Bá mi gbẹ́rù mi bàbá o. Pariwo sókè kébí lè rọ́nà gbígbà o. Lọ́sẹ̀ èmi àti àmàrọ́nà gbígbà àmàrí bá ti ṣe ọ̀nà wa máa là sí rere. Pariwo bá mi gbẹ́rù mi bàbá o. Kébí lè rọ́nà gbígbà. Nítorí pé wọ́n ṣe lásán ni òṣòtò lóhùn ó pa ní irọ́ ńlá. Ẹ bá para yín ni àjẹtọ́ lóhùn ó pa ní irọ́ ńlá. Èmèrè tó lóhùn ó pa ní irọ́ ńlá. Alárògà tó lóhùn ó pa ní irọ́ ńlá. Lọ́sẹ̀ Olúwa máa gbé mi àti sókè. Ó yá gbé mi lékè ọ̀tá gbogbo. Gbé mi lékè nítorí pé kẹ̀kẹ́ iná ló fi gbé ìjà sókè. Olúwa àràmàdà ló fi ti èèna kì í ṣe. Olúwa gbé mi ró lọ́sẹ̀ títì. Olúwa gbé mi lékè. Ọlọ́run máa gbé mi àti ẹlẹ́kì gbogbo àwọn tó ń bínú wa. Bẹ́ẹ̀ ni níṣojú wọn a máa ṣe rere. Gbogbo tó ní àwọn ò ní ṣe láyé ṣojú ẹ̀mí wọn báyà ló máa ṣe. Ètò bá ní kò ní ṣojú wọn ó máa ṣẹ̀yìn ẹ̀ ni. Wo lọ́sẹ̀ yìí ó máa dára fẹ́mi àti ẹ̀. A máa lọ́jọ́ pẹ́ lọ́dún yìí lórúkọ Jésù. Àmín.